Kausara ó mọ̀mọ́ kwọ́ndún. Àjọkẹ́ Adé ṣe bí wọ́n ni mò ń pè. Ọmọ kan bí ẹgbàágbèje olóríire ọmọ ni. Okú ọdún okú ọdún mo ló sì kúyè dùn. Okú àṣeyẹ ni okú ayẹyẹ orí kádùn o. Ògo àyànfẹ́ o mo ló ṣọdún èyí ó ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Mo ló gbó bí olúgbógbó ti ń gbó. Àjọkẹ́ o wàá gbó bí olúgbógbó ti ń gbó nílé ayé. Ikú òjijì ò wá nípa ọ, ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí lájọ tẹ̀lẹ̀ ìpẹ́ lọ́lọ́ Ọlọ́run ọba. Kausara Àjọkẹ́ o ọmọ àrídùnnú ló jẹ́ o. Ìwọ ṣàlàbúrà kan ní Àjọkẹ́ o. Ìwọ ṣàlèjìká tí ó jẹ́ káṣọ ó yẹ lọ́rùn mi. Mo pọ̀rọ̀ bí ẹkún, ọ̀rọ̀ bí ó ṣe, ọ̀rọ̀ bí ìbànújẹ́. Elédùmarè ọba mi ò ní jẹ́ ó tọ́ sí ọ láéláé. Ǹlẹ́ arẹwà lóbìnrin, eyín mẹ́nugun, àdùnmáàdán, àpọ́nbẹ́pọ̀ rẹ tọrọ yẹ mi. Àmọ́ bí ọjọ́, àmọ́ bí òyìnbó. Àjọkẹ́ ṣàlàdára mọ́ fi ti para ṣe àwòtún obìnrin. Ọlọ́run ọba mi òkú ní jẹ́ òkú ní làákàyè. Àjọkẹ́ Adé o àrídùnnú Akanni Akewi Agbaye. Mo kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá, mo kí ọ ní méje mẹ́jọ ni. Ìwọ ò ní rílẹ̀ ọmọ ọ̀gá ni. Àrídùnnú rẹ ò wá ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. Àwọn òbí rẹ máa jèrè rẹ ni, ìwọ náà máa jèrè ara rẹ. Wọn ò kú ní mọ́sàárì rẹ. Wà á dàgbà wà dògbò nínú owó, nínú ọlá ńlá, nínú ìmọ̀ àti òye ni lọ́lọ́lọ́hùn ọba. Ìlọ́wọ́ adélé àwọn bàbá rẹ̀. Àjọkẹ́ járe lé o. Kausara dákun jẹ́ ń bá ọ dénú gádé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mébí wọ́n lọ́mọ Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Mébí wọ́n lọ́mọ ikú tí kò gbọ́dọ̀ pa. Ìwọ lọ́mọ àrùn táwọn ò gbọ́dọ̀ ṣe. Ọ̀yọ́ tí ń gbígbàdo hàn sẹ́yìn kùlé ẹlẹ́yìn kùlé. Tẹ́lẹ́yìn kùlé ò gbọ́dọ̀ yájẹ́, bẹ́ẹ̀ ni wọn ò gbọ́dọ̀ tú dànù. Mébí pínísìn lọ́mẹrin tí ń fọláyàgé nínú ilé àwọn bàbá rẹ ni. Níbi tán ní kó lówó ti gbowó, kí wọ́n fàkókò tọwọ́ rẹ̀ sílẹ̀ ní kíákíá. Mébí kó lè bá àdìjà, kó lè bá dápọ̀n ni, kọ́ba ládé lè rún mú jẹ ni. Mébí nínú ilé àwọn bàbá rẹ ni. Àjọkẹ́ mébí wọ́n lọ́mọ ládé o. Alaafin ládé àhádé orí àdé tún ní bàbá yín lọ́gbà f'Alaafin Ọ̀yọ́ nílé bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Àjọkẹ́ Adé mébí wọ́n lọ́mọ ọ̀ràn míyàn o. Òfodófodó òfò yàyàfò kànga. Ogun kan kò ní já, kí ó já títí kí ó kó ìlú Ọ̀yọ́ rè. Àjọkẹ́ Adé mébí wọ́n lọ́mọ ikú, ọmọ àrùn, ọmọ òfò. Àjọkẹ́ mébí wọ́n lọ́mọ ikú tí kò gbọ́dọ̀ pa. Ìwọ lọ́mọ àrùn táwọn ò gbọ́dọ̀ ṣe. Ọ̀yọ́ dákun mọ́mọ́ bá mi jà, n ò sínú ẹni bínú ọba. Torọ́ba yóò bímọ tí mo ń wọlọ́lá kiri. Ọba yóò béèyàn kó lọ rẹ̀ sìngbà. Àsìngbà lóhùn ló ba òde Ọ̀yọ́ jẹ́. Àjọkẹ́ Adé ṣebí Adé ṣebí Ọ̀yọ́ là á kúkúrẹ́. Ìran bàbá ńlá bàbá rẹ̀. Àjọkẹ́ Adé wọn ò kú jẹ́ ṣebí bàbá ẹnìkan ọkàn. Ọ̀yọ́ máa láàfin, Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà ṣáni ṣẹlẹ̀ àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Àjọkẹ́ mo ló kú ọdún, Kausara mo ló sì kú àṣeyẹ ni. Ògo àyànfẹ́ ànábì, ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ǹjẹ́ tán bá rí ìta ní nkọrin wíkí ọlátẹ̀ kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habibullah tara ìfẹ́ Akanni Akewi Agbaye lórúkọ tèmi.